location ní pẹ̀lú ambulance. ALF Yorùbá TV. Àyànfẹ́ Elédùmarè igbe kíkẹ́tẹ̀ rí oníṣẹ́ ẹyẹ lóko mi wá lẹ́nu ẹjọ́ mi ò sì lágbàròyé kì í ṣe toníròyìn tó nípa wa gan látòjúbọ létà àmọ́ bíi ìṣẹ̀lẹ̀ gbèsè tá a sì mọ́rin kí ni àlàyé wá lórí ìta bá ṣe bẹ́ẹ̀ tá a fojú gan ni ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo tún fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún ẹ jẹ́ àtúnwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ ó mà yẹ ká kí àwọn ènìyàn yìí kú ogun àjàbọ̀ ká kí wọ́n kú ogun àjàyè lẹ́yìn oṣù márùn-ún tán ti lò lákàtà àwọn agbésùmọ̀mí wọ́n padà wá sílé wọn láyọ̀ àti àlàáfíà pẹ̀lú ẹkún ayọ̀ àwọn wo ni àwọn olùgbé ìpínlẹ̀ Kwara wọ́n gba ìtúsílẹ̀ wọn kò là ń ṣàlàyé ọ̀rọ̀ lé lórí. Àyànfẹ́ ọ̀nà àti lówó lé rárá o ìjọba àpapọ̀ ti gbé orí ọ̀fẹ́ kan kalẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí a bá ti lè mọ ọ̀nà tá a lè gbà láti rí àwọn ògbólógbòó agbésùmọ̀mí ikọ̀ ISWAP yìí owó ti dé owó tabua. Ṣé lóòótọ́ ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ìwé ẹ̀rí fún ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ oníwèé mẹ́wàá ìbéèrè yìí ni Ṣeun Ọ̀kínbalóyè ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan lọ́rọ̀ bá ṣe bẹ́ẹ̀ ló pakasọ. Ọwọ́ tó ti bà wọ́n báyìí ọwọ́ ìkólógun ilẹ̀ yìí ti tẹ àwọn agbésùmọ̀mí tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn Bello Turji ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjòróró tàbá lọ́wọ́ àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún. Àyànfẹ́ àìsàn yìí gbóògùn àti èyí tí kò gbóògùn Èdùmàrè kò ní fi ìkankan ṣe wá o a máa ṣe àfihàn fọ́nrán kan tó ń ṣe àlàyé ọ̀nà tí ẹ̀dá ń gbà láti ní àìsàn kíndìnrín bó bá tásìkò. Bẹ́ẹ̀ ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta náà ti tẹ ọmọ líle èyí tó máa ń ṣe bẹ́ẹ̀ jẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún tó sì máa ń ta ní owó pọ́kú fáwọn olùgbé ìpínlẹ̀ Delta. Mo kí á pé a kú bí ọjọ́jọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́tí ń kàn sí wa lábẹ́ aṣọ tẹ́tí ń kí àyànfẹ́ wípé mo kò múra ọjọ́ bí ọ̀la tí ìṣọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ti wọlé wá bádùá ti ṣe wọlé òun ẹ má gbàgbé láti máa fi ẹ̀bùn tèmi náà ẹ máa fi sọwọ́ kókó olóròyìn lẹ ti gbá látẹnu àyànfẹ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé ẹja wọn sísọ lójú igun rẹ̀. Àyànfẹ́ mo ní ó yẹ ká kí àwọn ènìyàn yìí ká kí wọn kú ogun àjàyè àti ogun àjàbọ̀ lẹ́yìn oṣù márùn-ún tán ti lò lákàtà àwọn agbésùmọ̀mí wọ́n padà wá sílé wọ́n sì sunkún ayọ̀ àwọn wo ni mò ń sọ àwọn olùgbé ìpínlẹ̀ Kwara tí wọ́n gba ìtúsílẹ̀ wọn là ń ròyìn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a sì ti fìdí rẹ̀ múlẹ̀ fúnra wa ṣáájú àsìkò yìí ó ní ti ìtúsílẹ̀ àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè Woro ní ìjọba ìbílẹ̀ Kayama tí ń ṣe ìpínlẹ̀ Kwara ètò jí wọn gbé ní inú oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí tó ń ká wọn jẹ́ 176 ètò wọn sì padà wá sílé wọn láyọ̀ àti àlàáfíà ìyún ní ọjọ́ karùn-ún oṣù kẹjọ ọdún tá a wà yìí níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ìkólógun lẹ̀ yìí àtàwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n ti kó àwọn ènìyàn ọ̀hún lọ sí olúlu ìpínlẹ̀ náà ti ṣe ìlú Ìlọrin lálẹ́ àná ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún tá a wà yìí láti gba ìtọ́jú tó péye fún àwọn ènìyàn ọ̀hún níbi tí àwọn ènìyàn náà tẹ́lẹ̀ tí ń sọ̀kalẹ̀ nínú ọkọ̀ lúkálùkù wọn ti bú sẹ́kún ayọ̀ wípé àwọn mọ̀ dúpẹ́ ǹjẹ́ àwọn tiẹ̀ lérò pé àwọn yóò tún padà wá sínú ìgboro báyìí níṣẹ́ ló yẹ ká kí wọn ká sì bá wọn yọ̀ ká lù wọ́n lọ́gọ̀ ẹnu fún ìlaragba àti ìdojúkọ èyí tí wọ́n rí ká lè ṣe bẹ́ẹ̀ fi ìfẹ́ tó hàn ìfẹ́ tó jẹ́ òtítọ́ ká fi hàn sí wọn gẹ́gẹ́ bá a ṣe ṣe síta àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà táwọn náà gba ìtúsílẹ̀ wọn ọlọ́wọ́dán wa ẹja wò ó. A secured location, and for families who waited anxiously through months of anguish, the victim's return represents a moment of relief, hope, and healing after unimaginable loss. The rescued abductees are expected to be formally handed over to Governor Abdurrahman Abdurazak, whose administration maintained close engagement with security agencies throughout efforts to secure their release, while authorities continue to verify the total number of those rescued and provide medical.
ẹ káàbọ̀ padà kí n máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí àyànfẹ́ mo ní ọ̀nà àti lówó kò le rárá o lórílẹ̀‐èdè nàìjíríà báyìí ìjọba àpapọ̀ ti gbé orí ọ̀fẹ́ kan kalẹ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè yìí bí ẹ bá ti lè mọ ọ̀nà tá a lè gbà láti rí àwọn ògbólógbòó agbésùnmọ̀mí ikọ̀ ISWAP wọ̀nyí owó ti dé owó tabua ni. iléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ kéde àwọn ọ̀daràn ògbólógbòó agbésùnmọ̀mí ti ikọ̀ ISWAP yìí tó ń ka wọn jẹ́ 38 tí wọ́n sì ti ṣe náà lè wípé ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ rí àwọn ènìyàn ọ̀hún ẹ̀bùn ńlá ń bẹ fún o ẹ̀bùn owó tabua sì ni níṣẹ́ ni wọ́n ṣe àlàyé pé lẹ́yìn tó ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí ti ISWAP níbi tá ti padà ṣekú pa ẹni tó jẹ́ kámẹ́rámánù wọn ètí ìṣe bẹ́ẹ̀ ká fọ́nrán gbogbo ìkọlù tá bá ti ṣe tán ká kalẹ̀ nínú ìkọlù alágbára ètò wáyé ní agbègbè Lake Chad ní ìpínlẹ̀ Borno níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ibẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ bí ẹ̀rọ ìkáwòrán kalẹ̀ ọ̀hún tá a mọ̀ ní kámẹ́rà tí wọ́n ti ṣe àwárí rẹ̀ tó sì ti rí oríṣiríṣi àwọn ẹ̀rí máa jẹ́ mìíṣó tó ń ṣe àfihàn àwọn ògbólógbòó ikọ̀ agbésùnmọ̀mí ISWAP níbi tó ti ṣe náà lẹ̀ wípé ẹni tó jẹ́ olórí wọn ètí wọn sọ mọ̀ wípé níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé àwọn ènìyàn ọ̀hún ó ní wọ́n ń ṣọṣẹ́ láwọn agbègbè gẹ́gẹ́ bíi Mageri sí Mẹ̀tẹ́lẹ̀ àti Dongo Chunkun ní ìjọba ìbílẹ̀ Apadamu àti Kokawa tí ṣe ìpínlẹ̀ Borno níbi tí wọ́n ti dárúkọ Abu Musa Bashua tó jẹ́ gómìnà fún ikọ̀ ISWAP àti Muhammadu Jidda níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ẹni tó bá rí Muhammadu Jidda yìí yóò gba mílíọ̀nù 10 náírà tó bá mọ ọ̀nà táwọn fi lè fi páńpẹ́ òfin mu bákan náà ní ti Ibnu Muhammadu ẹni tí wọ́n ṣe náà lè wípé 50 mílíọ̀nù náírà ó ń bẹ fún ẹni tó bá mọ ọ̀nà táwọn lè gbà mú arákùnrin Ibnu Muhammadu yìí nílẹ̀ tó ṣe náà lè wípé gbogbo àwọn tó kù ẹni tó bá ti mọ ọ̀nà láti mọ ọ̀nà táwọn lè gbà láti mọ wọn owó tabua wà fún irú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ṣe rí pé ọ̀nà ti rọrùn ẹnikẹ́ni tó bá ní ìròyìn wọn lọ́wọ́ ẹ kàn sí iléeṣẹ́ ológun lẹ̀ yìí nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi léde síta. ṣé lóòótọ́ ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ìwé ẹ̀rí fún ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ oníwèé mẹ́wàá ìbéèrè tí Ṣeun Ọ̀kínbalóye béèrè lọ́wọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan rèé òun lọ̀rọ̀ bá máa pakasọ o lásìkò tí Ṣeun Ọ̀kínbalóye ti orí ìkànnì mọ̀máwòrán Channel Television tó ń gba àlejò Babátúndé Ọ̀gálà ẹni tó jẹ́ SAN tó sì tún jẹ́ olùgbaninímọ̀ràn fún ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ yìí níbi tá ti tàkótó ìbéèrè náà sí wípé oríṣiríṣi awuyewuye ló ti ń jáde nípa ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ibi tó sì ti ń béèrè wípé ǹjẹ́ lóòótọ́ àti lódodo ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní ẹ̀rí máa jẹ́ mìíṣó nípa ìwé ẹ̀rí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti toníwèé mẹ́wàá èsì tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC yìí tó fẹ́ padà ó ṣe bẹ́ẹ̀ pakasọ níbi tó lọ́wọ́ dán wa tí ó ti jẹ́ ká rí ká gbọ́n tó sọ. Does the president have an evidence of that he went to school? Of this is there a certificate? Sorry, sir. Did the president homeschool for primary school? Did he homeschool for secondary school? Does he have a certificate to show that he was in a primary school, in a secondary school? I have 5 post-secondary school degrees, and I can tell you the years I finished them. And I can tell you my classmates, I can tell you my class of degrees I've just said to you, the president would answer your questions when you ask him. You can't be asking me. You defended him in court. You have all of the details, don't you, Mr. Ogala? That is why I'm saying the issues in court, we won, we defeated them all the way. Can you repeat what you said in court? Sorry. For those of us who were not in court, can you tell us what did you tell the court? In the court, as to the educational background of President Tinubu? Is it Chicago State University? ẹ káàbọ̀ padà kí n máa tẹ̀sọ́wọ́ wájú lẹ́ni tèrè èjì tèrè báyìí ọwọ́ tó ti bà wọ́n o ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ti tẹ àwọn agbésùnmọ̀mí ọmọ lẹ́yìn Bello Turji 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ wọn. Anóòde yìí náà ní ti ń ṣe ọjọ́ kẹfà inú oṣù kẹjọ ọdún tá a wà yìí níbi tá a ti gbé ìròyìn náà jáde wípé níṣe ni Bello Turji àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ti lé àwọn olùgbé agbègbè kọ̀ọ̀kan níbi tá a ti pè ní Ungwar-Lale ní ìpínlẹ̀ Sokoto tá a ti lé wọn kúrò nínú ìlú báyìí látàrí ìkọlù alágbára ètàn ṣe sáwọn ènìyàn níṣe ni ìròyìn míì ti wá tẹ̀ wá lọ́wọ́ lónìí ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún tá a wà yìí pẹ̀lú akitiyan ìkọlógun Operation Fasanyama lábúlé tó pè ní Darusa ní ìjọba ìbílẹ̀ Gudu
tí ń ṣe ìpínlẹ̀ Sokoto níbi tá ti ní wọ́n fi páńpẹ́ òfin mú àwọn agbésùmọ̀mí 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn fún ikọ̀ agbésùmọ̀mí olórí àwọn agbésùmọ̀mí ìyún Bello Turji ta làwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n dárúkọ Usman Bamo ẹni ọdún 55, Muhammadu Dage ẹni ọdún 25, Ali Usman ẹni ọdún 17 tó fi mọ́ Abubakar Garba ẹni 30 ọdún. Ìtọ́síṣe náà lè wípé wọ́n rí màálù bẹ́ẹ̀ náà tún ṣe bẹ́ẹ̀ bí oríṣiríṣi ohun ìjólóró lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún ètí ń ṣe àfihàn pé lóòótọ́ àti lódodo wọn làwọn mọ̀ ni wọ́n jẹ́ ọmọlẹ́yìn fún oníṣẹ́ láabi agbésùmọ̀mí Bello Turji. Bákan náà tún náà ṣe ní àlẹ́ wípé ọwọ́ tí olórí àwọn Fúlàní kan tọ́pẹ́ orúkọ tẹ̀ ní Zakariyawu Adamu ní abúlé tọ́pẹ́ ní Fadanchawe níjọba ìbílẹ̀ Kawuru tí ń ṣe ìpínlẹ̀ Kaduna lẹ́ni tí wọ́n ní ó lọ́wọ́ nínú ìgbógun ti àwọn ènìyàn tó ṣekú pa ènìyàn 45 ní kòpẹ́kòpẹ́ yìí ní abúlé tọ́pẹ́ ní Naridon tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Ìtàṣe ní àlẹ́ wípé ó wà nínú ó ṣe bẹ́ẹ̀ pàṣẹ fáwọn Fúlàní tó ṣe ìkọlù ọ̀hún èyí tó ní agbára. Ọwọ́ ti bàbá yìí nílẹ̀ tásì ni wọ́n ti ṣe ìwádìí rẹ̀ láti fi pápẹ́ òfin máwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó kù tẹ́jọ́ wu ìwà láabi náà ní ìpínlẹ̀ Kaduna. Àyànfẹ́ mo ní àìsàn yìí gbóògùn àti èyí tí kò gbóògùn Èdùmàrè kò ní fi ìkankan ṣe wá o. A máa ṣe àfihàn fọ́nrán tó ń ṣe àlàyé ọ̀nà tí àwọn ẹ̀dá ń gbà láti ní àìsàn kíndìnrín. Good morning, good afternoon, good evening. My name is Okulor. I've continued to talk about people with kidney concerns, but people are not understanding it. And that is why I'm going to lead protests in 5 eastern states. Just last night, I told people around Enugu with kidney issues to come. Look at them, all of them. And if you don't help, probably they are going to die. This lady needs dialysis. Look at, she's not breathing well. We lost 4 people last week. 4. Where is she from? Nsugbe in Anambra. Onyebe. Amuokwe Unudi. Enugu State, ebe. Nkanu is only ebe ka for village gi. Oba only ebe. Amet. Only Ebonyi State. But ebe ebuye na na yoji buru nwoke aza ka ọ na-acha ịgbawa agbawa. Nna onye ebe ka ebe. Udi. Ebonyi. Amuokwe. Amuokwe. Nsukka nna onye ebe. Amechi. Onye ebe. Onye ebe. Onye obe Udi onye ebe ke Nsukka Ọgwụ Ọka Eziagụ Ọba Anambra ndị onye ebe ke ebe Ọlụgịnwa Afikpo onye ebe Nsukka Eziagụ Abia Ụzọ ụwa Nsukka Ọkpọtụ Ebonyi Eke Ebe Eziagụ Enugu Ezike Nsukka, please, I beg all of us in the name of God. Ẹ káàbọ̀ padà ẹ rí pé ó lágbára báyìí k'Ẹlẹ́dùmarè kó kó gbogbo wa yọ kúrò nínú ewu àìlera tó wù kó lè wà lóde lágbàáyé káwa náà sì ṣe bẹ́ẹ̀ ká ṣọ́ra wa gidigidi nípa táǹjà àti ntàmù ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Mo ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta náà ti tẹ ọmọ líle yìí tó ń ṣe bẹ́ẹ̀ jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún tó sì ń tà ní owó pọ́ọ́kú fáwọn ènìyàn náà. A gbọ́dọ̀ ṣọ́ra wa gidigidi báyìí nípa ká máa ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa àti àwọn nǹkan míì tí kì í ṣe ń tààrà ní tuntun ètò jẹ́ àtọwọ́dọ́wọ́ torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá ń tà á ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tó jẹ́ adigunjalè àti gbéwìrì níṣẹ́ ni ọwọ́ ba ọ̀dọ́kùnrin kan Etí Bright Edafe alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta tí ó ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí n bá ṣẹnu tèmi ní ìdílé síbi ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ànífẹ́ ni mo ń bá lọ́dọ̀ yín ní gbogbo ìgbà Èdùmàrè ò sì ní jẹ́ kí ìfẹ́ náà tàjọṣepọ̀ wa kó dìbàjẹ́ lágbára lọ́wọ́ adániwáyé máàmi Adégòkè Victoria gbogbo ẹfun yín o ẹ ṣeun gbogbo ìgbà àti bàbá mi Ọmọkẹ́hìndé lórílẹ̀-èdè Japan ẹ̀yin náà ẹ kú ìtọ́jú àyànfẹ́ Elédùmarè àti gbogbo àwọn ènìyàn tí wọ́n kàn sí mi lábẹ́ aṣọ tí ìrántí dárúkọ yín gbogbo yín ni mo lù lọ́gbọ̀ọ́ ẹnu Èdùmàrè ò ní jẹ́ kó tán bẹ́ẹ̀ o Elédùmarè yóò sì máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa títí dìgbà tá àtúnjọ máa pàdé ire àtayọ̀ láàfin máa pàdé ó dàbọ̀. In stealing phones, but this time they don't even steal this phone carry firearms. They do it without you, the owner of the phone, knowing. What's their modus operandi? They come to your shop like they want to patronize you. Maybe they want to buy Indomie, they want to buy whatever, and observe if you are careless with your phone. If you drop your phone on the table while attending to them, they usually come with a newspaper. They will put it on top of the phone. Having bought what they want to buy from you, pretending that they are going with their newspaper, they will just go with your phone alongside the newspaper. Before you say Jack Robinson, they've left. That was how we got
one complaint who came to us, and we embarked on intelligence-driven investigation, and we've been able to arrest them. We get of 4, 3 male and 1 female. The 3 male, they go into this act. Why they, after successfully stealing the phone, they will give the phone to the lady among them who goes to the park and will bill it to somebody in Lagos, where they usually change the IMEI number and eventually sell the phones. My brother, what's your name? You go open your mouth. Oh, Mike, not be your Mike. Kevin Onogo. Oh, you are Kevin who? Onogo. All right. Why were you arrested? I'm arrested at Oga, now why? Why they arrest you? because I stole phone How you think they steal the phone? by entering someone's shop and buy something and shoot the phone. How you think they take the phone? I use what I bought and carry the phone along. You what you dey like? Give us an example. Like what you go buy? What you take carry the phone? The nylon. The nylon. Okay. Okay. I go use the nylon buy, then I go use and carry am. Okay. How many years now you don dey do this business? And since last year I start. Since last year when? Last year December. Last year December. Yes. All right. What did make you go into this business? And because I want to. Is this actually a business? No sir. No It's sir. what? It's stealing sir. It's stealing. Okay. What did make you go into this act of stealing? Na because I want just meet up. I want just meet up as in make my family feel happy. Your family who? When you say your family who and who? Like my dad, my dad and my. You went into stealing because you want to make them feel happy. Yes, Oh yeah, explain now. You get one story wey you dey narrate just now. Narrate am again. Like I just buy laptop. Go into HK office, then buy rice and Who tell you say make you Yes. go? Who tell you say make you go HK office? my dad. Your papa. Yes sir. Where your dad dey stay? For JC. Just say okay. Where na him introduce you to the people wey go teach you for the HK. Yes sir. He Okay, said so when you for get to the HK, dem Uh, come say make you do wetin? just buy rice and food stuff. Okay, so now since last year now you dey find money for rice, food stuff and laptop. I'm a footballer. And because of Okay. the country gas be. Okay, so now from there now you say now people phone you want thief sell take start your HK. Yes, These sir. people wey dey beside you, who are they? One is my friend. The One other is my one na- tailor. This one is my footballer mate. Oh yeah, which of them dey follow you dey do this thing so? Nah, this one. Okay, what of this one wey you This wear one white? na tailor in the always follow. Na tailor in the always show for me. Okay. We wan go party go show. But wetin connect am with the phone now? You don talk am before. Wetin connect am with this phone? Na because say he need money. He need money. You Sha. too need money, so you come introduce am to the business. How many times you don? How many times you don do this? na only I no even like say na even once na call dey call me come no be say I go follow dem go anywhere I no follow dem go Call you come. come that place wey Okay, dem where they wan visit. no where they dey drink so na im dey take hold me no be say I follow dem go steal But that you tell me for off now say na only once you don. no na im be the no I no follow dem go Okay, steal na only that time you first time. But you yes were aware of it. I no dey aware they just call me come I no know say na something like this I no know say na like that Okay, you don know say na like that. yes Okay, my brother, Sha. na you talk that time. Yes, So sir. you wetin be his own involvement since he no wan talk? Just tell me the Na truth. only Wetin be once his you own investment? don only once na you don do the work. He don Na follow don- una do the work once. Yes, but he no follow me. Okay, Nah, wetin be for your own? Wetin be your own inside? You know, na himself dey do the business, but na only once. Now you go talk. Na which one you dey confuse But na him everybody? dey show my If they follow you do the business, but na only once he don do am. The truth is that he told me by himself that we should allow him to go because he has done it only once. Now he's appearing before camera, he's trying to deny it. Well, the statement has been recorded, the investigation is on, and they will be charged to court as soon as possible. Most importantly, please understand that there are vampires out there waiting to take advantage if you were careless with your phone. So ensure that you protect your phones, your items, and other property. ALF Yoruba TV.